ta lẹ́nu. Ìfẹ́ lẹ́wà. Ìfẹ́ òye, ibẹ̀ ló lórí ayé, àwa lọmọ Olódùmarè. Tẹ̀lé mi dẹ́fẹ́ òye, ibẹ̀ lórí irun ayé, àwọn ọmọ Olódùmarè. Ọmọ Ìfẹ́ òye, mo ní kẹ́ nawọ́ sókè, àwa lọmọ Olódùmarè. Iye nífẹ̀ òye, tẹ̀lé mi dẹ́sì mi, odò ẹ̀sìn mi rè, ṣó ti mọ̀mọ́ rẹ̀ bí. Tẹ̀lé mi dẹ́sì mi, ṣó mọ̀ tọmọ́ rẹ̀ bí. Mọ́rẹ̀ mi àjà sọ̀rọ̀ sọ̀rọ̀. Gbogbo ọmọ Odùduwà ẹ máa bọ̀ lẹ́nu wa, ibi ojú wọn ti ń gbé mọ́ wa o. Ìfẹ́ òye, ibẹ̀ lórí inú ayé, àwọn lọmọ Elédùmarè. Ìfẹ́ Lọ́la gbogbo ọlọ́rin ìzọ̀. Ó ní kábíyèsí tó máa náwó yẹn tán. Má jẹ́ kí EFCC gba inú o.